Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin ọ̀dìtẹ̀ ṣe féfé tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń dìtẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ bá ti rọ́ lọ́rọ̀ lẹ́mọ̀ ṣe féfé bíi pé àtún yín la wà, òsì yín la wà, iwájú yín la wà, ẹ̀yìn yín la wà, tí yín là ń ṣe. Ẹ lè ṣe féfé kẹ́ni tẹ́ ń dìtẹ̀ mọ́ ó mọ́mọ́. Àmọ́ mo fẹ́ fi àsìkò yìí pe àkíyèsí wa sí wípé títẹ́ lọ́lọ́tẹ̀ tẹ́gbẹ̀yìn. Kò sí bó ṣe léwu kí ọlọ́tẹ̀ ó mọ féfé ṣe tó. Bó bá ṣe féfé dásìkò kan yóò padà tẹ̀. Ṣé ẹ mọ̀ wípé bí agolo bá dúró wọ́n bá ti tẹ̀ kò wúlò mọ́. Òpin ọlọ́tẹ̀ ìdá, òun ni mo ṣe ní kí n fojú ajé ètò yìí kí n fi pàkíyèsí wa sí kẹ́ ẹ rántí wípé ogun ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rí alájọbí wọn ní pààyè kan tó bá ṣe pé. Ẹni tó o bá ti mọ̀ wípé o ò lè bá ṣe mọ́wùlẹ̀ ṣe féfé sí. Dípò tó fi wá mọ́ ṣe féfé ojú tó mọ̀ dìtẹ̀ lẹ́yìn. Tó bá tẹ́yìn wò ní padà jẹ́wọ́ náà ò lè tẹ̀síwájú.